mo fẹ́ kí wọ́n sìnkú mi láàrin ọ̀sẹ̀ mẹ́rin tí mo bá jáde láyé. Èmi kọ́ o, Ayọ̀délé Fáyọ̀ṣe ló sọ bẹ́ẹ̀. Gómìnà nígbà kan rí ní ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀délé Fáyọ̀ṣe ti jẹ́ kó di mímọ̀ pé òun fẹ́ kí wọ́n sìnkú òun láàrin ọ̀sẹ̀ mẹ́rin tí òun bá jáde láyé. Ó tún sọ bí ó ṣe fẹ́ kí ètò ìsìnkú rẹ̀ wáyé nínú fídíò kan tó fi síta lórí ayélujára lójú òpó City TV lọ́jọ́ Àbámẹ́ta. Fáyọ̀ṣe, ẹni tó pé ẹni ọdún márùndínláàádọ́rin lọ́jọ́ Àbámẹ́ta ọjọ́ 15 oṣù kọkànlá ọdún 2025 ní ìjọba ìpínlẹ̀ Èkìtì ló gbọ́dọ̀ ṣe àmójútó ètò ìsìnkú ọ̀hún. Fáyọ̀ṣe ní ẹ rántí mi fún èyíkéyìí tí ẹ bá fẹ́, àti pé tí mo bá kú ẹ jẹ́ kí n sọ èyí, ikú ò ṣeé yẹ̀, ìjọba ìpínlẹ̀ Èkìtì ló ní òkú mi o. Mò ń kọ lẹ́tà sí gómìnà fún àwọn gómìnà tó ń bọ̀ lọ́jọ́ iwájú. Ìjọba ìpínlẹ̀ Èkìtì ló gbọ́dọ̀ ṣe àkóso òkú mi tí wọ́n sì gbọ́dọ̀ sinmi láàrin ọ̀sẹ̀ mẹ́rin nítorí ìjọba lè má lè gbáradì fún ọjọ́ 2 sí 3, ṣùgbọ́n mò ń fún wọn ní ọ̀sẹ̀ mẹ́rin. Bákan náà ni Fáyọ̀ṣe tún fi ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn ọmọ rẹ̀ lórí ohun tí wọ́n ní láti ṣe lásìkò ètò ìsìnkú àti ibi tí wọ́n yóò sin sí. Fáyọ̀ṣe ṣàlàyé sí àwọn ọmọ mi, wọ́n gbọ́dọ̀ wọ aṣọ kan náà pẹ̀lú àwọn mọ̀lẹ́bí kí wọ́n sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba láti ṣe ohun tó yẹ. Mo kọ́ àgbàlá kan sí ilé ìyá mi, ibẹ̀ ni mo fẹ́ kí wọ́n sinmi sí lẹ́yìn tí mo bá jáde láyé. Ẹnikẹ́ni kò gbọ́dọ̀ wá mi wá lẹ́yìn tí mo bá kú tí mo fẹ́ sinmi. Tí ó bá ní nǹkan tí ó fẹ́ ṣe fún mi, àsìkò rẹ̀ láti ṣe. Ohun tó yẹ kó mọ̀ nípa Ayọ̀délé Fáyọ̀ṣe, orúkọ àbísọ rẹ̀ ní Peter Ayọ̀délé Fáyọ̀ṣe tí wọ́n sì bí ní ọjọ́ 15 oṣù kọkànlá ọdún 1960 nílùú Ìbàdàn tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó jẹ́ ọmọ ìpínlẹ̀ Èkìtì láti ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn sí Ìfẹ́lódùn. Fáyọ̀ṣe jẹ́ olóṣèlú tó fi jẹ gómìnà ìpínlẹ̀ Èkìtì fún ìgbà méjì lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP. Yàtọ̀ sí olóṣèlú, Fáyọ̀ṣe jẹ́ oníṣòwò. Ẹ ṣeun tẹ́ ń tẹ́tí sí ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ máa bá wa pín àwọn ìròyìn yìí ká, ẹ bá wa fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimas ló ti ń jábọ̀ ìròyìn. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.